friend so much, Allah subhanahu wa ta'ala, for spending our life to this. Still on Al-Bina Media, on the remembrance of Allah subhanahu wa ta'ala from the Holy Quran, we invited Sheikh Abdul Rashid Ibn al-Islam from the village of our Ustaz Fadilat Sheikh Ibrahim Ibn Yusuf As-Suyuti, Hadam Allah wa ta'ala. May Allah subhanahu wa ta'ala continue to guide us aright. Faliyatawadda al-Mushkura, Sheikh. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. أما بعد، الحمد لله Kata la wapeti aga ashini ikendo kumalaino anabu wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabu wuni ya nikuja sike la wawa hakiko matena shiriku lima kulto ikaya. Sio basi yola nani. Kukumtusha kuna hivu ni kubati wa shaka nasi yola ni wa. Chibato rife ati jie bewa siwa jolo mfa nabu wa Muhammad kuja kiolo msha wa kutiti di kwenye ala mdaku mbaba shariku kia mnabi ati ibele mbubu wa mwa sahabi ya mnabi ya mwa nabi ya wa nabi mbubu wa mwa nabi ya mnabi ya pata kwa kutulia wa mwazima kena mnabi tumoda kwa mnabi kwa masha wa shariku kia mnabi ya mwa nabi nata tarabe aki ya mbaba wa inolo kuja sirupe biyo basola mwa kusimati ibe mima Apo konde ni pe abela ko do pali la ko shek almarhum adam abdullah ya yulun ya allah ya ta tajma da allah wa ada tara babana ki baba wa da pali la ko shek amam din ya dadu mutu kadi Allah masha ba sha ne kun ke babana ada tara baba din na ki baba wa da ko ja si pe ni le olohun la won na wa Bawa Muhammad Yusuf, Sheikh Muhammad Yusuf Al-Abdaji. Kalau masih bawa kiri bawa kiri. Lati yang mau kota pola tiada bawa kita. Jadi lati Sheikh Al-Haj, kata pula Al-Haj, insya Allah. Al-Mudir Muhammad Ibrahim Yusuf Al-Sayuti. Bapa ni mau kau wale kau ni pahamu. Bapa mete tanya jauh kau ni dah tahu ni. Assalamu ala رجال الله دوما كمال لأدب أبدي لأدب كمال لأدب أبدي لأدب عليكم خير عليكم خير عليكم نور الله ما شاء الله شكرا هذا ترى هو بابا يتي أتروفون لا وتشوم وتشوم وبوا ما تشوم دلا يقطع دلا توزي فريرا تشي Abdullah ya Abu Adam Abdullah Lori kan gbogbo awon eyan Olorun gbogbo awon eyan Olorun ti won fi le sile be Olorun da ko abio ile won leyin won Olorun ba jodo awon Olorun ni ti Olorun wa se fun baba wa Abdul won lowo bayi ori le na Olorun jo kale Olorun de ko baba wa no jo ko wa wa tatara baba yi mo ki baba wa ga mi ra ko se Al-Haj Allah bi yakramuhu Allahu ikramun وفضله الله تفضيلا وبدله الله تبجيلا سماحة الفضل المبير ابراهيم محمد يوسف السيوطي اللهم ما شاء ذكي اريا فاوكي افسر الله وراء اللهم داكم وولا اتوا تشهدوا فنقوا وانتوا تتراموا منهم وبابا الشيخ عبد الرحمن السيوطي اوتوكو طيب وبابا بابا تتراموا منهم اللهم داكم وابيو Yang belanya bersiaga mengalami maju dalam Insyaallah tuan dia Allah maju dalam mana dia mampu Insyaallah nampak kalau kalinya kalau kita awak tiba buana ni kalau ni kita siap lori kita mati rawa ini orang badan ni dengan dia mesti Assalamualaikum warahmatullahi wabarakatuh. Waalaikumsalam warahmatullahi wabarakatuh. Ni aku kui mo fi akoko yi dupe lowo Al-Bina Media ti won rore ro wa latara pe ka wa so nlo nta la wa ko si won ta fe ri be ni ko si won ta fe so ama
ọ̀pọ̀lọ́ èèyàn ni wọ́n sọ fún pé kí lórí sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó ní ohun tí lágbájá sọ mo sọ̀pọ̀ tí ẹ̀ lẹ́yìn wá gbà máa ló ó dẹ̀ yẹ kí lágbájá sọ báyìí ọ̀pọ̀lọ́ ni ẹ̀kọ́ ta kọ́ látọ̀dọ̀ àwọn bàbá wa gbà tí wọ́n kọ́ wa ta gbà látọ̀dọ̀ wọn ta gba sàádà láàrin sàádà látọ̀dọ̀ wọn samarata gbòde ẹ̀ sọ òun náà ni a fi bára wa sọ̀rọ̀ torí pé a ní àkókò tí ó pọ̀ fọ́lọ́hún kó lọ lábẹ́ àdínà mídíà ọlọ́run dákun mọ́jọ ojúná láyé ẹni tó ṣe alágbèékalẹ̀ ètò náà ọlọ́run dákun àbájá tí ò lẹ́gbẹ́ ọlọ́run bá wa pè síbẹ̀ àwa náà tí wọ́n wá pèpè ká wá sọ̀rọ̀ ọlọ́run dákun àbẹ̀ ọ́ má ṣe lè ní àsọmọ fún wa èyí tí a sì nílé ní ọlọ́run dákun má ṣe ìṣe lókun fọ̀rọ̀ rẹ̀ fún wa àti gbogbo àwọn olùgbọ́ wa àti gbogbo àwọn tí wọ́n kọ́ ti sí wa àwọn tí wọ́n lè rí báyìí kàlá kálá àgbàkà ìbáríkà ní oṣù káwà ní ọ má ṣe ìjọ ìdí àti fẹ́ bàbá àti ìyá tí wọ́n bí mi tó ń bẹ láyé ọlọ́run dákun jẹ́kẹ̀ ni wọ́n gbé nǹkan fún lálàáfíà kárí gbogbo àwọn òbí ọlọ́ ní èyí á bára wa sọ̀rọ̀ lórí ohun tí wọ́n ń pè ní mímọ̀ tí àwọn olóyìnbó ń pè ní knowledge mímọ̀ tí à ń sọ̀rọ̀ pẹ̀ yìí kí ni ọlọ́run sọ fún wa nípa mímọ̀ kí ni alẹ́ muhammad sọ fún wa nípa mímọ̀ gbogbo àwọn àlùfáà tí wọ́n jẹ́ àfa ọlọ́run tí wọ́n jẹ́ ẹlẹ́kọ̀ọ́ àgbà kí ni táwọn náà tún sọ fún wa nípa mímọ̀ èyí yóò jẹ́ kí a máa wá sínú alcohol ọ̀rọ̀ ọlọ́run léyìí tí ọlọ́run ọba fẹ́ràn ànábìwá muhammad kí ni ọlọ́run fúnra rẹ̀ sọ nípa mímọ̀ èyí yóò jẹ́ a máa lọ sínú súrẹ́tù bákọ́rà quran 2 tí láyé tí ọlọ́run ti sọ fún wa pé قال الله تبارك وتعالى في القرآن الكريم بعد الاستعاذة والبسملة وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين قالوا سبحانك ما علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم قال يا آدم أنبئكم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم ما لا تعلمون وإذ قال ربك للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين وقال أيضا فاسألوا أهل الذكرى إن كنتم لا تعلمون وقال محمد العربي طلب العلم فريضة على كل مسلم ومسلمة وقال أيضا اطلب العلم من المعهد إلى اللحد وقال علي كرم الله وجهه من أدرك العلم فقد أدرك كل شيء ومن فاته العلم فقد فاته كل شيء وقال الشاعر ومن فاته التعليم وقت الشباب فكبر عليه أربعا لوفاته وقال آخر العلم أفضل مطلوب فطالبه ينال دينا ودنيا غير منعدم قد شرف الله أهل العلم وافتقروا لأنهم أمناء الله في الأمم قال الله سبحانه وتعالى اللهم بواسر من القرآن اللهم وعلم آدم الأسماء كلها اللهم ọlọ́run gbogbo àwọn mọ̀lẹ́kà ó lẹ́yìn mọ̀lẹ́kà mi ó ní mo fẹ́ dá ní ìjà ìlú kàlí ìbátan òun fèrè ààrẹ mi ọlọ́run fẹ́ dá àwọn olóṣòlẹ̀ àwọn mọ̀lẹ́kà wá ń fún ọ̀rọ̀ olóṣì kẹ́kọ̀ọ́lù nánú nọ́sà ti húkà wà náà kọ́ di ìṣòlàkà àwọn mọ̀lẹ́kà tó dá à ń ṣe mímọ́ fún ẹ
عسل جميل غفور كريم لأن الملائكة لا يأكلون ولا يشربون ولا ينامون ولا يزوجون أو ملائكة وكينجة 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 وبنتمو ماشيات جوتا لاي تداي تتايو في قريق ونامي سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم awon malaika wa n fun olohun lesi pe ki lo de iwo olohun to fe da mo to se ni to yomo si lu fi awo ya se pe ki o bi na a ki o de to fe da mo ti o ma balẹ je to si fe da mo ti o ma teje ara won sorile olohun oba wa fun awon malaika lesi pe fada inni a'lamu ma la ta'lamun gbogbo ẹyin malaika ti n tẹmọ èyí ọlọ́run ọba mọ̀ ẹsìn mọ̀ pé kíni ọlọ́run bá mọ̀ kó kọjá tẹ́nìkan lè sọ fún un mọ̀ ṣùgbọ́n ẹ̀dá tí mo fẹ́ dá yìí kó rọ̀ mí lọ́rùn ẹjẹ́ ń dá torí pé ní ohun tí mo fẹ́ fẹ́ dá nínú àwọn wá ṣe láyé lẹ́yìn eléyìí ìtọ́ pọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bí àsìkò nígbà tí ọlọ́run wá dà nínú wa ádámà àlẹ́yìn sọ̀rọ̀ àti wá sàlámù gbàtọ́lọ́run dá tán ọlọ́run wá ní kí wọ́n mọ èrè ànábì ádámà lẹ́yìn tí wọ́n mọ èrè rẹ̀ tán èyí tá a rí ká nínú tẹ̀sír tó tẹ̀dá wa lójú ni wípé gbogbo òhò mẹ́sẹ̀ẹ̀sán tí ń bẹ láàrin ọkùnrin àtòbìnrin wa ìkórira ọmọ èdè èèyàn fún ṣàìtọ́ni ló bí gbogbo òhò mẹ́sẹ̀ẹ̀sán tí ń bẹ láàrin ọmọ èèyàn látara wípé nígbà tí ẹ̀rọ̀fọ̀ tí wọ́n mọ tí wọ́n gbé e kalẹ̀ àṣàìtọ́ni ó wá lọ síbẹ̀ ó wá ń fọwọ́ gun káàkiri gbogbo ara gbèrè ó kú pé òun fẹ́ ba iṣẹ́ ọlọ́run jẹ́ ọlọ́run wa ni ẹ̀ sórí ohun tó tún ṣe yẹn màá tún beautify iṣẹ́ mi lọ́pọ̀ màá design iṣẹ́ mi ọlọ́run nígbà tọ́lọ́run wa parí ìjẹ́dá ádám gbogbo ibi tí àṣẹ táwọn yóò rò pé òun bàjẹ́ láàrin ọmọ èèyàn ọlọ́run wa fi ṣe yòòbó mẹ́sẹ̀ẹ́sán tí ń bẹ láàrin ọmọ èèyàn ọlọ́run ọ̀pọ̀ nígbà tọ́lọ́run wa ṣe eléyìí tán ọlọ́run wa dá ádámọ̀ látara pé ó dá ádámọ̀ nígbà tó wá dá ádámọ̀ tán ọlọ́run wa pè ádámọ̀ fún ìrìn ádámọ̀ iṣẹ́ tó fẹ́ jẹ́ láyé yàtọ̀ sí iṣẹ́ táwọn mọ̀lẹ́kà ń ṣe ọlọ́run wa kó àwọn abawat wa kò kalẹ̀ kí ni wọ́n pe léyìí notebook kí ni wọ́n pe léyìí spoon kí ni wọ́n pe léyìí fork kí ni wọ́n pe léyìí tray kí ló ń pe léyìn serving tray kí ló ń pe léyìn plate oríṣiríṣi àṣìá ọlọ́run kó o kalẹ̀ láti fi mọ ẹ mọ ànábìwà ádám gẹ́gẹ́ bí ọ̀nà tó fẹ́ gbà dá ìgbà tọ́lọ́run wá fi ọ̀nà yẹn mọ ànábìwà ádám tán ọlọ́run wá pẹ conference láàrin ànábìwà ádám àti àwọn mọ̀lẹ́kà rẹ̀ àyíyí lọ́lọ́run tí wọ́n ń sọ fún wà á lámà ádámà ya àsì má àbùlà lẹ́yìn tí ọlọ́run wá fi mímọ̀ yìí kó fi mọ̀ náà wá ádám tó ń mọ̀ ádà ọmọ ádà ìmọ̀lá ìta ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá tró question yẹn sọ́dọ̀ àwọn mọ̀láìkà pé ẹ̀yin mọ̀láìkà nǹkan bí lẹ́yìn tọ́lọ́run ti kọ́kọ́ fi mọ̀ yẹn mọ̀ ádám ó wá tró question yẹn sọ́dọ̀ àwọn mọ̀láìkà pé kí náà pé kí ni ọwọ́ mi fún ọmọ kí ló ń pelé ìkún ọmọ kí ló ń pelé ìkún ọmọ kí ló ń pelé ìkún ọmọ látara pé wọn ò wá mọ nǹkan yẹn tọ́lọ́ ń dẹ̀ ti fi mímọ ẹ̀ mọ ànábì ádám ọlọ́wà ni ẹ̀ ádám wàkọ́là ámì òní ìdí àsìmáì àwòláì nǹkan tó sọ dìkì síwájú kọ́lọ́run tó rí fún àsì ádám ọlọ́run sọ fún àwọn mọ̀láìkà pé tó bá jẹ́ lóòótọ́ lóde òdodo lẹ bá ń sọ pé kí má bẹ́lòmíì ẹ̀yin ti tó fún mi torí pé special lójú ara yín ẹ wá dárúkọ àwọn nǹkan yìí fún mi àyíwá dárúkọ àwọn nǹkan yẹn àwọn mọ̀lẹ́kà wá fún ọlọ́run ló sì pé kọ́lù gbogbo mọ̀lẹ́kà wá sọ pé ṣùgbọ́n láàrin mọ̀lára ìrẹ ọlọ́run mímọ́ ọ̀rẹ́ ọlọ́run láàrin mọ̀lára àní mímọ̀ nípa nǹkan kan ìlànà àlàmìtánà àyàfẹ́.
ti wo Olorun ba fe ka mo la ma mo pe inaka antala alimulaki daju daji le Olorun ire ni oba ojo bo bo ni mimo wala ya adam Olorun se sawari fa si adam wa adam ami un de asimai Olorun ya adam ma shalaya won kan yi fun awon malaika falama amba un asima linda ti anabi adam wa shalaya won kan e fun awon malaika kileleyi power bank kileleyi android phone kileleyi wristwatch kileleyi aṣọ kí leléyìí pépà tó wá ṣàlàyé gbogbo nǹkan yẹn fún wọn tán kọ́ ọ̀la alamọ akọlọ́kùn ènìyàn àkàlàmọ̀ lọ́lẹ́ àtàwọn ọlọ́run wá fèsì fún àwọn mọ̀lẹ́ta pé jẹ́ mi ò sọ fún yín pé òní ọlọ́run nìkan ni mo mọ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan rẹ̀ báyìí látara mímọ̀ ọlọ́run wá ní ó wá pa àwọn mọ̀lẹ́ta láṣẹ wa ẹ̀sìn Ọlọ́run wá ní gbogbo ẹ̀yin mọ̀lẹ́ka tó bá rí bẹ́ẹ̀. Nǹkan tẹ́yìn ò mọ̀ tádámọ̀ ti mọ̀ yìí ó ti fi ṣọ̀gá yín ó yẹ fún ríbalẹ̀ fún Adam látara mímọ̀. Gbogbo wọn wá.